بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم صلاة وسلاما على رسول الله وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. الإخوة الكرام، الأخوات الفضليات، السلام عليكم ورحمة الله وبركاته. أدعو بفهم ولون وبا أواليكم وكاء أليكم إجافون أنبوى محمد صلى الله عليه وسلم أبي ọlọ́run ọba ọba àlekè ọlá kí ó má ṣe àyíbá wa múládá sàlátù náà bá abẹ́ ọlọ́run ọba kí ó má fi má lórí rẹ̀ kó bá wa mú bá àwọn ará ilé rẹ̀. Bákanáà àwọn sàábé rẹ̀ bẹ́ẹ̀ lọ abẹ́ ọlọ́run ọba ọba àlekè ọlá ẹnìkọ̀ọ̀kan àwa náà kí ọlọ́run ọba kí ó má ṣe àyíkó wa pọ̀ mọ́ wa kẹ́. اللهم امين يا رب العالمين. المؤرخ ولو بيتا تو في بيتا باشي سو سيواجو يدعو الادله اولا اكوكو كو اوان ايري جو ناني اوان ايري تو با وا كوجو يي تسوقه إلى النتيجة. أريني يعني وما تي لو ما فا تي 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 دي بي ريزولت بي دون لو شبا أريه واف عبد الغني جمع وان تي تي وان نتيجة تي وان لي أفا يلوي أعناق النصوص أو الأدلة فما ما لو إري فما لو لون ما لو لون ما لو لون بوبو ولا فا هنا نقول أنيسة جماعة الإخوان المسلمين أقوى الإخوان المسلمون بجماعة عنيفة أقوى ونجا جدي جا جنوا فا في فين يلوله ilé idé ni mustahil nga tí ò ṣe é ṣe ní mahamahawalto gbogbo bẹ́ẹ̀ bá ṣe gbìyànjú tó láti fi eléyìí lọ́lẹ̀ ara finihayati ní parí ibi tó máa padà kú sí náà ni alfashal àpadà kùnà náà ni li'annahum laysu bi irhabiyyin tó pé wọn kì í ṣe oníjàgídíjàga abadan. Gbogbo àwọn ọba ilẹ̀ Lárúbáwá wa kan tí wọ́n gbìyànjú láti ṣe ìsọ́kù tóhùnmọ̀ irhab terrorism àti jàgídíjàgan mọ́ wọn, wọ́n náwó rẹ́gẹ́dẹ́ lọ́dọ̀ Amẹ́ríkà, wọ́n náà rẹ́gẹ́dẹ́ ní Britain, gbogbo ẹ̀ náà fi ní háyá báyà tadbil fashal ó padà forí sánpá náà ni olú fi jẹ́ pé gbogbo ìgbìyànjú àfáà ó wà nínú àfáà mú tíra bàbá wa al-allama yusuf al-qaradawi ibn al-qaryati wal-kuttab àfáà mú kanú àwọn àjíṣàwò tíra náà àfáà tún wá ká lọ rẹ́gẹ́dẹ́ kàlàáda gẹ́gẹ́ bí ṣe sí àfáà yẹ kúrò jù dáìmọ̀ nínú al-mawdu' àfáà máa ṣeré jáde pátápátá kúrò nínú mawdu' àwọn tanzimul khas wọ́n fi gbà kan gba muktabir shahid àti bẹ́ẹ̀ lọ gbogbo muhawala yí pátá fi nìhaya ní parí fashalu náà ló ma padà jẹ́ lẹ́yìnàhùn léṣù bí rehabi yìí ibn al-qaryah wal-kuttab tíra tí àfà ń ká àti àfà ń sọ bàbá fi sọ̀tán ara wọn ni àti tan gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn nù gbèsè ayé ìtàn oríṣiríṣi ló wá wà ń bẹ̀ ìtàn egypt wà ń bẹ̀
itan politics Egypt wa nbe itan ara won fun ra wa nbe itan ba se keko wa nbe itan won tan ba pade ngbe si aye wa nbe itan won egbe orisirisi tan won ba lo wa nbe itan won afa mi ti won mo ri o wa nbe itan won mo ya won nu da wa wa nbe gbogbo orisirisi gbogbo itan gbogbo bi ti baba travel de lori ile aye wa nbe itan bi won se kopa ninu dida awon egbe orisirisi kale atawon egbe mo orisirisi bo se daada fun islam ya majlisu rabbil iftah ni abi al ittihad al alami li ulama al muslimin tira na se lo o ti de bi idika run bayi itan orisirisi oni baba iko sibe gbogbo awon oro ti afa de muwa eh lagbaja so tamedo so indallat ala shay'in to ba ti e toka si kaka fa innaha tadullu ala shafafiyyati al ikhwan al muslimin on talk as how transparent the Muslim brotherhoods are. Ba won se wa transparent si ki won pe tan ara won ninu tira won awon fa mo pe an nakdu dhati nkan ta ri la si se ta won ka se nu wa ka mo fowo bo mele tira tan ni ti won ti ko won de so nkan to sele aso fun wa hizbu misr al fata ati hizbu al wafd بيبان ان سيكريت اباراتوس يون الكمصان الزرقاء والكمصان الخضراء وانا تي وان دا تا وان سيكريت اباراتوس مي ني ايجيبت نا اسو فون بي اوان تي وان غبي با 66 يان ني اخوان نو لو وان بي اويو كان باي وان اتي بي اورو سيكريت اباراتوس تا تي انسو يي نا اورو تاني تو تي لو àwọn akwáhánù wọn ti dìsọ́gbọ̀ ẹ̀ ti pẹ́ ọ̀rọ̀ ọ̀tàn ìyẹn ni afáṣàfẹ́ gbìyànjú afáṣàfẹ́ ṣe ìrìsọ́kù tó hùmà fún jamaatul ikhwan il muslim eléyìí kò rí bẹ́ fàkàndà àwọn ara wọn ni wọn ló fi jẹ́ pé ká ní afá ka dàbíyàtú àwọn ikhwanù dáadáa ni àkókò ní máa sọ àwọn ọ̀rọ̀ náà òun sọ pé ọ̀pọ̀lọpọ̀ bí táfà ti mú àwọn àtàn yìí ọ̀pọ̀lọpọ̀ bí táà nǹkan táwọn ọ̀tá wàánú kọ́ ni bí ẹnìkan pé ní sáréwàtò kàràbáwí òun ṣáà kọ̀kọ́ kúkọ lọ ni ẹ̀rìnyàn kan tó máa ń fò láti ẹgbẹ́ kan sí kejì ni bí a kan ṣe hezbo lè wá fìdí rí ó darapọ̀ wọn kọ̀wánù rí ó kúrò nínú kọ̀wánù wá kọ tí ra kan sí lóòlù máa bàt ó pa dẹ́ndẹ́ rọ́ ani khwanu se pelu shahada awon agbagba ti won ma khwanu ju gogo eyan lo amu shahada sala ayin sawa gin she khwan lefty sine amu shahada doctor rafiq habibu wa kibutini ko nse muslim awon akbat egypt ni awon christian egypt mu shahada won wa ati ka fun wa shahada rais al rais al asbak president tele ni egypt al rais husni mubarak kini president mubarak so we ani egbe yi se won se gbe onijagidijagan won ko pa nbi oselu won se gbe onijagidijagan ati ka fun wa shahada eni to je minister fun interior affairs ni egypt ati ka shahada re fun wa to ni se egbe yi se won ki n se egbe onijagidijagan ogo olopa aliwa hasan الالفي ati ka fun wa ohun ti e so ti e ni mo tamaru sahfi lan lan ni ati ka fun wa ahmad jalal izzuddin eni to je representative president mubarak fun re gagagagan ti won yan ni odu ni 1995 ni parliament egypt ko da representative egypt lo je ni united nation ati ka shahada ti e na fun wa iro le kile tun fe gbogbo awon to mo khwanu ju gbogbo awon eyan lo re ati ka fun wa shahada mustafa al-fiqi ona kilo so ni jamaatul ikhwan al-muslimin agba olori bi secretary fun formation ni office president mubarak awon tani gbogbo formation lowo lele ala legbe yi se won se gbo ni jagidi jagan lori shirishi ki en fe wa hawala ku fe ma katira ku fe ma kajade nu tira ba gbogbo kan ta fa nso yi ati se ifbatwe gaka fa do se ifbatwe o se en to ni secret apparatus yo si abadan a de ti so awon jazat mo gbogbo awon jazat ya won nkan ti won se to da
ati tori nkan ti won fi da won ile aso fun won zuruf ati munakh ati siyak iwa atmosphere bi lu seri lojo na lohun kawon yan ma da secret awon secret apparatus lori sirisi ki won ma da won kale ani ko nse nkan tutu lasiko na koda ikhwanu lo da ti e kale gbeyin tori nkan tan fi dale tori oro palestine ni ati tori oro awon britain awon ijoba munisin to se wipe won fe le won kuro nnu ilu won awon ijoba munisin ta si so idi ni orisirisi ona lawon yan ma nle awon munisin kuro nnu ilu igba mi o le lo labe negotiation to se bi won ajo so it will be nudi awon munisin kan oni fe lo afi te ba yo da yo be yo ada yo nkan olose jade si won ara di ti pon bi dale re britain won lowo rowo america le won danu ni na fi gbomi nira won bẹ́ẹ̀ni àwọn egyptian náà àwọn britain ò lọ́wọ́rọ́wọ́ ara nǹkan tán fi dá wọn secret apparatus ìkwánù kalẹ̀ nìyẹn wọ́n dẹ̀ kópa rẹ́gẹ́dẹ́ adé sọ fún wọn ní hardball kan náà wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú àwọn tó jẹ́ káwọn britain fi egypt ilẹ̀ àwọn secret apparatus ìkwánù wà ńbẹ̀ ipa tí wọ́n pọ̀ ní palestine náà ti sọ ṣùgbọ́n tòun ti dáadáa tí wọ́n ṣe tó pọ̀ rẹ́gẹ́dẹ́ àwọn àṣìṣe tí wọ́n ṣe àwọn ìkwánù òbó ó dá nítorí àwọn àṣìṣe yẹn hullat won to dissolve won awon asise ya tun so fun wa na eyi ti khwanu ni wujud rasmi ti won eti dissolve khwanu gege bi egbe ninu ilu khwanu se inkaru e won tako officially yen ni kotlu eyi ti won pa al-khazanda gbogbo awon eyi to ku pata bi merin to ku pata bi si bi marun gbogbo ẹ pátá ìkwánù oníwùjú dúrọ́símí máa ń lù ú kọ́dọ̀ hullat wọ́n ti dissolve jamaatul ikhwan al-muslimin náà sí máa gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó wà nínú ìlú ọ̀fíṣíálì so kí la ń sọ kí la fa ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ wa tá a sọ àfọwọ́ fèsì sí àfáwá ló ń ka ibn al-qoriyah wal-kutab gbogbo eléyìí rújú mi al-mawdu'a fàtàlẹ́ ìsàmì al-insaf ìyẹn ń jáde kúrò nínú mawdu'a nìyẹn òun lélẹ́yìí ni ọwọ́ mi الإخوان والمسلمون 70 عاما في الدعوة والتربية والجهاد بمناسبة مرور 70 عاما على تأسيس جماعة الإخوان المسلمين تشدد 50 عاما على استشهاد مؤسس الجماعة حسن البنا بكر روني واني تيراي بيتي باباتي صرخوان جوتو كن رينينو عوان تيراوان àfọwọ́ kàdàbíyà ti kwánù dáadáa ni àbí káfà tí ẹ mọ́ kárára orúkọ tíra yìí ni a the muslim brotherhood 70 years fi dáàwà ti wà tẹ́lẹ̀bíyà ti wà jihad láti ń ṣe dáàwà tí wọ́n ti ń rí àwọn èèyàn tí wọ́n ti ń jagun sójú ọ̀nà ọlọ́run ọba bí wọ́n na sábà ti mú rúurì 50 na aman tó ṣe kòóngẹ àbídédé àsìkò 70 years tí wọ́n dá ẹgbẹ́ náà kalẹ̀ 50 na aman bàtán gbé tíra yìí jáde ó ṣe déédéé 50 years alastishahadi muassisil jamaa tí wọ́n pa ẹni tó jẹ́ muassisil jamaa ẹni tó dẹ́gbẹ́ náà kalẹ̀ al-imamu shahid hasan al-banna rahimahullah yàrá kọ̀rọ̀ lọ́wọ́ ni wọ́n ka tíra yìí báàbù kan wá wà ń bẹ́ al-ikhwanu wa al-unf ikhwanu àti jagirijagan ó pọ̀ rẹ́gẹ́dẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ wa tá ń sọ láti jọ ìta bá ní tíra yìí lé ati wa taking care of baba ni wa qad ustud'a al ustaz al banna ba'da maqtal al nurashi nigba ti won pa al nurashi tan won pe baba wa hasan al banna wa huqqiqa ma'ahu investigation lo pelu baba thumma ufrija anhu atu baba kale id lam tathbut ayyata silatin lahu bil hadith nítorí wípé àwọn náà padà fìrìnlẹ̀ wípé bàbá ò ní ìbátan kankan pẹ̀lú ṣẹlẹ̀ náà náà fi bàbá náà kalẹ̀ ọ̀rọ̀ náà pọ̀ bàbá sọ síwájú bàbá ní wàlúwàkà bọ́rọ̀ ṣe rí gẹ́lẹ́ òní pé annalgamaa ba'da haliha lẹ́yìn pé jamaatul ikhwan al-muslimi lẹ́yìn láti dissolve wọn tí wọn jẹ́ kí wọ́n máa exist máa gẹ́gẹ́ bí ẹgbẹ́ àwọn wà responsible and mithli hadhihi al-hawadith لانها ليست موجوده حتى تسال نتوري بي وان سي گگه بي اگبه ما نينو لو تما في وا بي وان بي اورن وان لو وا اولو في جي بي اسو فون وا نا سي واجو
gbogbo ẹni tó jẹ́ múrṣídú ẹlẹ́kejì nínú jamaatul ikhwan al-muslimin doctor hasan al-mustashar hasan hudaybi baba dúró sí àgbé sí peter pratos sẹ́ a gbọdọ̀ dissolve wọn kí n tó gba ipò múrṣídú yìí tó máa hùlà tí wọ́n lè dissolve wọn kí la wá ń sọ kí ni àfa ń sọ baba ń sọ síwájú ní page 273 al-muhim èyí tó jáde ان الاخوان لم يفكروا في الانتقام يبقى تن قد فاون اخوان ولا نينو اي وان لوجو سي وان تي ارونو بان تي افيا نارو لاري اني بودي من ظالميهم لو دو ان تي وان شاغو سي فون وان وتركوا الامر لربهم وان في بوغبو اورو سودو اولون وان با ني ينتقم لهم وني كو با وان رارو وني كو با وان غبسان انه عزيز ذو انتقام اولون وان با لو با لاغبارا تو ما نارو لارا لابوسي وهو سبحانه يمهل ولا يهمل ọlọ́run ọba ọba mímá o ma ń dẹ̀yàn lẹ́dẹni ṣùgbọ́n kò kí ń pààyàn àti gbogbo àwọn tí wọ́n ṣe àbòsí fún àwọn ikhwan ẹlọ́kàtàn gbogbo wọn náà ibi tán padà tán sí òde hamza bisi yóò ní ìgbà tó kú accident tó ní tó fi kú ó lágbára báwo ni jamun abdulnasir ti ṣe kú báwo ni sadat ti ṣe kú ẹnìkan ò ní fi yàjà wọn ni ọlọ́run ọba kó tán dáadáa nítorí àsìkò wa ibi tí mo fẹ́ lò gangan gangan ká má gbà àsìkò púpọ̀ lórí eléyìí bàbá ni fasubhanallah مما فلو با جماعه بهذه الروح المتسامحه جماعه نيرو امي تو غورو باي امي تو غبا اون ايان لايه ما اكسا ظالميها تو تا وان تي وان في ياجني ديا تو ليغان كيف تتهم بالعنف او بالارهاب افو شي كلي سيتا انو ادا بيات اون اخوان ني تي تي با تي سو تان اخوان تو كونجوري باو لا ما شي سو ويبي اون ني ارهابي باو لا ما شي سو ويبي اون ني فو ني جاغي جاغان ني وان وهي منهما برا níbi terrorism àti violence ikhwan wọn mọ́ pátápátá kúrò ń bẹ̀ ni lẹ́tẹ̀ ń dá àwọn ara yín jama'atun bihadhihi ar-ruh al-mutasamiha ẹ̀mí tó gbòòrò ìgbà tí àwọn ikhwan tí wọ́n padà di president ní egypt àtàhádà gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ìdánbà mẹ́ta èèyàn ká péré nú àwọn tí wọ́n fi àjẹ ikhwan gbogbo wọn náà ṣe ń lọ náà ń rìnbọ̀ ní egypt ikhwan láwọn dé nítorí islam nítorí àtúnṣe ni àwọn òde láti wá rán rú فؤاد علام انو اي ني تو پاکا مجلس انا ني ري اغبانو اوان افا خوانو ني اون شيمي ري لو ني ديفي فانو فو وكان اغبارا دي وا لاتي فيا جي غبو وان اوان كان تي لو مبه بي انو وان ني اي وا بيبي بيبي اكي فوريجي سو ايلي يي او لي تو لسن له اخوانو اني وان كان شيغبي ري ها بيسه مدا مو ارا يين ا دي تي سو فون يين لاتي غباتي اخوانو تي ديسولفو التنظيم السري او التنظيم الخاص ادارو كو فون وا حادثه كانسه تي خوانو تي مارا ساون كوسي اتون اكو وا فون وا شهاده اوان افا لي ايي اوان افا لانلا اتاون هيئات اسلاميه لوري شريشي هياتون علماء السودان ربي توتون علماء فلسطين اوان افا لوري شريشي ربي توتون علماء المغرب هياتون علماء العراق الاتحاد العالمي لعلماء المسلمين توري روتي مانبا oni gbogbo awon afalu sunna na fe nu pa awon afalu sunna ti bo na ti bo gbogbo awon ta ka pata iha ti odin ni 14 la ko wa fun wa regede ti won ni khwanu se awon mujahiduna awon afa awon oni mimo ni won wa nbe won ki se gboni jagiri jagan ki lo de e ma la awon afalu sunna e ma ma so mo iro lo nje bi awon afalu sunna ka kan o fe nu ko ninu awon oro ti o da awon na ni wipe awa eyin gba fun qur'ani ati sunna se Old Testament àti New Testament ní àwọn Mùsùlùmí tó kù náà ń tẹ̀lé ni. Pé àwa agbó ẹ̀sìn Bifahmi Sáláfi Sọ́ọ̀lẹ̀. Gbogbo àwọn Mùsùlùmí tó kù. So Paul àti John àti Ezekiel làwọn fi ẹ̀sìn agbó yìí tí wọ́n làwọn fi ń ṣẹ̀sìn. Kevin! Wọ́n ní àlà Fahmi Sáláfi Sọ́ọ̀lẹ̀. Orí agbó yìí àwọn tá a jẹ́ Sáláfi Bifahmi Sáláfi Sọ́ọ̀lẹ̀. Gbogbo àwọn Mùsùlùmí tó kù. So Fahmi Ezekiel àti John àti Paul làwọn fi ń ṣẹ̀sìn. Kevin! Àti pé nínú rọ́ tí ò dá afẹ́ káfà ti ẹ̀sọ́ fún afọ́ àmọ́ tẹnumọ́ púpọ̀ afọ́ àmọ́ ní pé ó ké o àbáyín ṣe àbáyín dáadáa papọ̀ dáadáa àti wá yàtọ̀ àwọn onífẹ́ báyín dáadáa papọ̀ káfà ti ẹ̀wà dárúkọ fún wa àwọn àwọ ìgbàwó làwọn yẹn ṣe àárín ara yín gan ẹ̀tọ́ afọ́ àmọ́ tẹnumọ́ púpọ̀ pé ẹni tó bá fẹ́ báyín ṣe kó báyín ṣe ṣùgbọ́n àwa o amalgamation kí ni ká wo báyín dáadáa ìgbàwó lápè yìí rí pé káwọn bá dáadáa papọ̀ ẹ̀yìn wo ni ìgbàwó lẹ ṣe pọ̀ pẹ̀lú àwọn èèyàn tó rọgbọ rí ẹ wá sọ pé irọ́ ló ń jẹ́bẹ̀ àwọn òun náà pè ẹ dárúkọ wọn fún wa àwọn àfáà tí wọ́n sí ń bẹ̀ báwọn kan wá pè yí kẹjọ dáadáa wà papọ̀ pẹ̀lú ẹ̀yìn láàrin ara yín ríra yín tò ṣé ríra yín tò láàrin ara yín ẹ̀ lúra yín ni
eyin te so elura yin ko de kin sasiri ko n sasiri gba te ja na ni awon ara yin ni won te n takura yin na n so si to wa gbe lowa lori social media wa lori facebook wa lori whatsapp e ti send e kaakiri bi te tin gbara yin ja kaakiri e gbara yin loju so kila fe mo wa so e da wa la le la ara yin tori masalasi ta lo be je won mu ta ni o je mamu awon majimu ayun awon salafi na ni awon te ti jo se lana bo na wa le ni sheikh najimuddin e ti jo se ri mo ki fun yin si baba na le ni e so so rogbo ni eyin ati sheikh imran e ti jo wa ri nipo le ojo wa le ni e so eyin ati doctor gbadebo e ti jo se ri e pada daru na ni te ba daru e so awon le jo se ri to rogbo laarin ara yin se pin ni se kan na ni ile ko yi se kan na ni ni gbogbo le yo bayi nile larubawa ile larubawa to se pa won ruyin wa so rogbo nbe bo le de te daru ni egypt be se ri na niyan awon majimu atan so inu awon salafi ni o ni jazairi algeria ba awon majimu ay se daru na niyan ni egypt ni saudi ko da de europe yugbe se follow julo niyan wala won kan gbe dawa bo wa gba eyin iwo te roju tu ara yin ni nita awon ru yin nita awon majmua yi awon majmua awon madakhila awon jamia ninu awon salafi won won yi ni jordan nibi ti won lede won pe enikan ni ahmad bazmul ninu awon majmua ninu awon salafi na ni awon abi nipa ikanu awon afa salafi mi ti en je hussein ala aisha won bi gba to fe face le lori o ni hadha min ahli urdun ninu awon ara urdun ninu awon ara jordan ni o awon afa wa won ti hadhara wa kuro lodo re a ki wa nlo ka ma dodo re ka ma gboro re ma e jina si koda afa wa ti won pe ni sheikh najimi won ni ka jina si kini sheikh najimi so npa won madrasa kan na ni o lawon tan lawon awon ba won eyan se eyin gari ra yin to oni ahlu al-urdun oni awon ara urdun awon ara jordan la yu'khadh minhum al-ilm a kin gba mo lodo won rara ati rara gbogbo olu ko se yen ko se ntele gba mo lodo gbogbo odidi gbogbo olu kan ko ma se ntin ele gba mo lodo re wa aidan mu'akhkharan shaykhuna abdul aziz al-jabiri be lai pe yi te ti o ti jina nti won pe ni abdul aziz al-jabiri na wa afawa hadhara min atba'i markaz shaykh al-albani gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé sheikh albani ní markazi wọn pé àtúbọ̀dọ̀ tẹ̀lé wọn tún kí àwọn èèyàn lọ ní ṣọ́ra fún wọn o bẹ́ẹ̀ ṣe máa ń kí àwọn èèyàn lọ káàkiri ni ẹ ẹ má ka tíra lágbẹ́jẹ́ ẹ má ka tíra tàmẹ̀dù ẹ má wá sí gbogbo sẹ́miná yín ejú ò lẹ́ra àwọn ìjẹ̀mọ́ mi kí wọ́n á ṣe sẹ́miná káwọn ọmọ wá hàdára àwọn èèyàn kúrò lọ́dọ̀ yín kí wọ́n máa bà yín jẹ́ èyí máa ṣe sẹ́miná lórí àwọn tẹ̀bìlìgù sẹ́miná lórí àwọn ìkọ̀wánù ṣé dá wà náà nìyẹn láàrin ara yín ẹ̀dán rú ẹ wò ṣé ó kí wá ni à ń sọ ẹ dárúkọ àwọn tán lẹjọ ìfẹ dáadáa ẹ ti ẹ dárúkọ wọn fún wọn afẹ gbọ ibrahim ruhaili nínú àwọn àfa sáráfi àwọn tá à ń sọ yìí náà ni àwọn jami àwọn madakhila yìí náà ni wàhálà wà láàrin òun àti muhammad madkhali náà bá da gbogbo ẹrú ìgbà tí muhammad madkhali tóun fẹ sọ títí ẹ nínú muhadara tó gùn ganan ó ní ibrahim ruhaili ó ní ibrahim ruhaili yìí yóò lábìsọ àlẹ sáráfi yìí ẹrí gbogbo àwọn kẹlìmọ́tì lánàá tó nígbà míì gan ní fẹ́ tu mọ̀tàrí wọn lè ní ẹlé yìí wọn gbé sárin àwọn ni kó wá fọ́ àárín àwọn tí wọn gbé sárin kó máa ìkẹ́tẹ́ ń sọ ń parẹ́ àwọn kẹtí ó dá mutalabis ẹni gbogbo àwọn kẹlìmọ́tì tí ó dá mulawith mulawin káwọn yẹn máa pèrè àwọn báyìí tó kọjú arójú lẹ́bàá pé àwọn èèyàn mutalawin ẹgbọ́n ni ó ní yóò lábésù aláṣálàfi yìí bó máa ń da nǹkan rú mọ́ àwọn sáláfi lọ́wọ́ ó ní wàhálà tọ́lábàtì ilmi mubtadi'i bákan náà ó máa ń da nǹkan rú mọ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tán ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ fàlì ajílì hàdá fún di eléyìí òun àtàwọn tó bá jọ o nǹkan tá a fẹ́ sọ pọn ní ha ula i ashabu shuba àwọn onírúju ni wọn bá ṣe máa ń pa òyìn káàkiri ló nírúju náà nìyẹn wàlá ya o mọ ya rẹ ni o ẹ mọ jòkó pẹlú rẹ wọlá ẹjọ lójú olóṣù máa hùn wọlá lè ti máa àdàhùn ó dẹ mọ gbọrọ rẹ ká mọ gbọrọ rẹ rárá àti rárá wọlá tàlákẹ́ àná ẹ mọ gbàmọ lọdọ rẹ.
ba te ba nso bayi nipa ara yin e wa na kan bayi dada awon papo e daruko won fun wa e daruko won awon ole to se ri to rogbo won gbe awa o eh ka gbe da wa so do yin ta wo na gbe wa so do yin gbawo ni e ti e so kini kan ma ga mi sha wo na gbe wa bayi e ta won te ba to nse e daruko won awo simbe ibrahim ruhaili ba te ta nso yi to nso yi muhammad madkhali oni alaihima akhiz kathir on ta mula re po gan ba se mo nso yan kaakiri ni e ali bo won yan ma nwa kaakiri awon na na fa won pe ni gullat awon alashe ju ninu aljarh wa ta'dil ashe ju won ninu jarh wa ta'dil an sawon yan logbe kaakiri sawon yan logbe mo sawon logbe mo sawon logbe kaakiri eri oni wa ibrahim ruhaili min haula ninu awon alashe se to po gan ni fa huwa dallun eni anu ni anu emi ti mo royin won ya pelu anu ki wa le so pa awon afa ti wa ki le so pa awon afa ta gbogbo awon afa le yoba yi ewo le ti isa logbe tan nu wa mubtadi oni koda ala dada le ni walau kultu ba'd aqwalihi ti n ba fi le so fun yin awon oro re die ninu awon oro re la wajaba tahdhir minni kode mi gan e ba ni kawon yan sora bi kan mo dodo temi na ma o e mo wo nkan o oni fa yajibu al hadar wa tahdhir minhu ona yen ka sora dada wa tahdhir minhu ala so oro yen ni ka so boro ki awon eyan lo bi e ru kunrin yi e mo dodo re agbodo sora fun o e sora fun o e tun wodo wa ma ki awon eyan lo bi kan sora fun wa huwa laysa ala sunna e mo gboro so ko jawa loju te ba so pa awon ko nsa alu sunna ara yin le nso ibe laysa ala sunna ko siru di sunna nigbati ina yin o re ni kaka je mo e ti bada gbogbo eyan tan e ti gbogbo eyan lo ni bidia e ti fasako gbogbo eyan tan e ti gbogbo eyan lo bi le je tan e ti dolala gbogbo eyan tan e ti pe gbogbo eyan leni anu tan awon ara yin le tun ina tun ma njere bayi ina njere ina ori nkan je mo ina ba tun njere mi la fe so obezul jabiri ori gba to fe so nti e n be nikan ni abdul aziz rayis gba to fe ki awon yan lo lodo nti e enu won oko ni ore na ni won tele tele o nkan pada wa daru gba to fe so oni haythu qala oni abdul aziz rayis entan di abdul aziz rayis la qultu qawlahu la dalaltu oro re to so to fi sorun temi gan ba so emi gan sonu wala wajaba at-tahdhir minni e ma so awon yen ma ki awon yen lo le ki won sora fe mi gan wa huwa min al-mutalawithin ina wu awon kelma mi gan ni fe tu min al-mutalawithin ina awon to awon eyan ti ko won doti ti se won doti en wi ki ki nkan to doti ko ku wa lare eyan o mo yayin le royin bayi lana ara won sira won ni o ani ara won sira won eleyi ti mo so yi gbogbo nkan ti mo so yen sha lo te tahdhir ubaydul jabiri min ar-rayis e mari e ti mo so siwaju e le te tahdhir muhammadul madkhali min ibrahim ar-ruhaili e lo te sori youtube e mari e lo te sori youtube tabdi' ubaydul jabiri li ibrahim ar-ruhaili ibi ti ubaydul jabiri ti bada ibrahim ar-ruhaili e lo te mari o wa lori youtube gbogbo e lo wa nbe regede ni regede o te dawo laarin ara yin niyan ka fa mo wa so wipe awon kan fe bayin dada papo awon na bayin se ri to rogbo iburo ti se mo ti so yi te so nipa awon afa egypt na mustafa al adawi to je awon asalafi egypt husaini aqub muhammad hasan abu isaqil owaini ni bo le ti ba awon yan se ri to rogbo ni e tan pe no ubaydul jabiri na ni o tun hadara awon yan kuro lodo ahmad basmul eri madrasa kan na ni o oni ahmad bin umar bin salim basmul احمد بازمولو تانسوي ووسامة بن عطايا كلاهما فتانين او ميجيجي اوني فيتنا ميجي لا اوني فيتنا لا او ميجيجي الا ان اسامة عطايا كذاب مغرور اين ايبو شي لي غاجو لكي اما شغب اسامة عطايا انت كذاب قراني مغرور الاتاني اري انتو بيتا كينا بو ليجنا ke ma fikan fi ma royin awon omo iya re koda o ba re bi wi pe wala taktaru biman zakkahuma en do ba fi le yan o mi di gan e ma gba kan je pele ni yan na o fala yuzakkihima en kan woni fu awon mejeji ma illa rajulun la ya'rif haluhuma aya fe to se wi pe ko ma haluhuma ise si awon mejeji ko ma halu won eniyan ohun lo ma ma yin won lo ma ma ro boya nkan kan èèyàn kan tí ó ṣe pàtàkì kan ni wọ́n ni ẹni tí wọ́n pè ní ubaydul jabiri òun náà ó hàdára àwọn èèyàn kúrò lọ́dọ̀ ẹni tí wọ́n ń pè ní
Muhammadu Imam eleyi Muhammadu Imam ni lara awon agba ninu awon jamiya ninu awon ara Yemen ninu awon ta wa ni iran fun se gbo awon salafi awon majmua ninu awon salafi na ni o ni Yemen wathiko kan jadi laarin awon Houthi awon Shia pelu awon majmua ninu awon salafi pe ki won da ija to wa laarin ara won duro bi Kenya ni ki a fe sign peace treaty abi pre peace agreement but a fe sign e duro keje le duro kogun le duro Muhammadu Imam lo ba sign ti e ogun ti e duro Ubaydul Jabiri ba to fe soro re o ni Muhammadu Imam bo ti e lo sign last sign gan tan pe ni Muhammadu Imam mo bi te de on ala da da le ni irtikabu akhafu ad-dararay ati e moyi to buruju nu aburu awon be share ni to to sugbon ka ti e sign kogun ti e tan fun yen lasan o ti di mubtadi'a o ti di aladadale dalun eni anu ni hatta yatuba titi da fi lo tuba an hadhihi alwathiqa kulun bi wathiqa buruju to lo sign yen az-zalima wathiqa alabusi to di ki kogun le duro ni o ويتبرأ إلى الله منه منها على لو بو بابو سي كرو نبه لو سودو اولون تاون ما وو تن سون بارا يين ليلي عبيد الجابري نا نكا تو سو نيبا ني تي وان بي ني عبد الرحمن مرعي او غا اوان تي تي وا ني ني ايجيبت تي وان تي لاغبارا غان ني ايجيبت Hey, Muhammad Sa'id Raslan awon tan ba ki o ni Egypt won ma daada won ti ti e won pe nkan na ni Hisham Bili Dr. Hisham Bili awon ile awon salafi Egypt awon ile ninu awon to yi fa ninu awon majimu ninu awon salafi na ni wala shele la ni ara won na ni nigbati wala ti o shele nigbati Sa'id Raslan to fe hadara awon to fe ki awon yan lo kan sora fun ẹni tí wọ́n ń pè ní hishamul bailey ó ní hishamul bailey ẹni tí wọ́n jẹ́ hishamu yìí láàrin ara wọn ni ó ní munhari fún ó lẹ́ni tó ti kùnà ní ẹni tó ti ṣẹṣẹ gbé ní ẹni tó ti yabara ní ìlẹ́rọ̀ ó ti yọwọ́kọ́wọ́ bọ́ọ̀lùn ẹni àánú ní wàjáhélón aláìmọ̀kání ọmọ ya wọn ni ó bá tẹ́ ń sọ eléyìí nípa ara yín ló dé tẹ́ ń lè sọ bẹ́ẹ̀ sáwọn aráàta ẹ̀rí nǹkan wọn mún hàt ká ní ìwé èyàn ò níwà kíyàn dọ̀tí níwà ìhìtọ́t kíyàn kùnà kíyàn wálẹ̀ kúrò ń bí wà dáadáa wàhámà tọ́t omugọ ní wàzá ìgẹni tó ti yẹ gẹrẹ ní ká ní gbogbo àwọn kẹlìmọ́tì yìí àwọn kẹlìmọ́tì tí ó tóbi tí ó tóbi tí mùsùlùmí ògbọ́n máa sọ nípa ọmọ ìyá rẹ̀ àti wọ́n sọ nípa ara wọn nìyẹn ẹ̀rí nǹkan ẹni tí wọ́n ń pè ní fàlíòlù harbi yẹn náà òun náà ó hà dára àwọn èèyàn kúrò lọ́dọ̀ ẹni tí wọ́n ń pè ní ahmad pẹ̀lú muhammad basmol pẹ̀lú ẹni tí wọ́n ń pè ní muhammad bun ramzan gbogbo wọn wọ́n pọ̀ bẹ́ẹ̀ àti ẹni tí wọ́n ń pè ní azufairi o abdullahi bun sulfiq azufairi ìgbà tí wọ́n béèrè rẹ̀ nípa náà bí fàlíòlù harbi nípa àwọn tá a dárúkọ yìí ó ní alẹ́dí àrífòhò èyí tí mo máa ń ha òlà nípa gbogbo àwọn ilé annahum gohal gbogbo wọn pátápátá gohal aláìmọ̀ká ni wọn wà bá ọdún aghal min ba'd aláìmọ̀ká wọn tún ju ara wọn lọ ṣááyí aláìmọ̀ká ju ara wọn lọ wà aghal hum ẹni tó yẹ aláìmọ̀ká ju nínú wọn ni muhammad bin ramzan alhajiri tí ẹ sọ yẹn àwọn ọmọ ìyá wọn lílé yìí ẹyí ubaydul jabiri náà ni òun àti abdulrahman mari'in yìí nígbà tó dàrú láàrin ara wọn ó ní abdulrahman ẹni tá a ń pè ní abdulrahman yìí o ó ní hàzà aláyà sùlùkù lè dáwà eléyìí ò tọ́ kó tí ẹ mọ́ ṣe dáwà rárá àti rárá ni ẹ̀rí ọ̀kẹ́ni ká abdulrahman bọ́nu mọ́rẹ́ ẹ̀mọ́ kó tí kókòrò mọ́ ṣe dáwà rárá àti rárá wà hùwà mú gafal kódò òpònú ni àà òpònú ọmọ yára ni o èyí tẹ́ pé láàrin ara yín ti ọkọ̀ fọ́ lójú ná ẹ wá ní fọ́gbọ́n mùsùlùmí lókù lójú ẹ wá náà nìkan fẹ́ bá yín dáadáa wà papọ̀ ó ní wàlúmọ́ gafal ẹni tó ponú láàyà sùlùkù lè dáwà kó gbọ́dọ̀ ṣe dáwà wọlé litadris kòkòrò máa kó àwọn èèyàn gan ẹ̀rí tẹ́ ń sọ nípa ara yín lélẹ́yìí mélòó ni a fẹ́ máa kà ó pọ̀ rẹ́gẹ́dẹ́ ni rẹ́gẹ́dẹ́
igba ti fali aribi na ni won ati en ti won pe ni Usama atoya won mu nkan le igba ton abi fali aribi ni pe oni Usama atoya yen rojulun sefi oni eyan kan okunrin kan omugo omugo eyan kan ni la khayra fi ko suri ri kan kan lare sefi kiyan pe omo ya omugo ko suri ko si daada kan lare kan na mo wo yen melo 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 o ba de bi wi pe oni wa huwa rajulun la khayra fi oni ko si daada kan kan lare wa laysa indahu diyana ah ah ko da ko lesin ah ah ki e fi le ma royin omo ya re ninu islam e gboro awon royin gan ki e fi royin ara ta gan ni wo pe yan gan ah se ko le ju gan to a so awon omo ya te jo wa melo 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 so o po awon tan fe ba yin dada wa papo eyin le mo won awo sinu won a sinu won so ki ajo po po regede ta le ka gbogbo awon kan ta so yi pata e kan lo te sori YouTube ni gbogbo ele ma ba nbe e te rodu Sheikh Falih Al Arabi ala al muta'alim al murji Usama Al Utaybi e ma ba nbe e ma gbo tahdhir al allama Ahmad Al Najmi min Falih Al Arabi e ma gbo nbe gbe ni e ma gbo ni bi sawt e ma gbo hun wa gbogbo e mo gbogbo an khilaf ta nso yi khilaf to wa qaim asko yi la nso o awon to ti ku ninu rahimahumullah olohun ba ko ba wa ke won ba wa ke won ba sa ko riji fun won awon polopo won ta nso yi awon to si wa laye se polegede nu won to se da ogbo eru ka akiri ka akiri ni e wa so pe awon kan en ba en fe ba en se amaga iru ina ba se aga iru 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 ina ba se amaga mission iru ina ba dada wa papo so koku oro wa oni wipe الإخوان المسلمون تفا ما شتهما تفا تفا شلسوكو تهمة الإرهاب ما وما كلهم بي بطا بطا تفا بفنا قشا موضوع بالموضوع عيا تفا فستيكي بلو موضوع بموضوع تفا فنا قشا إلي كسي والا مبي شو ما اللف والدوران كما اللو كما بو كما يلا كما يبو بو لا ينفع وسانفع نكا كمبي دي لك اي دي غير من فيد di enu regede ni di enu pupo so ni ipari oro mi awon kan am make awon comment kan pe ah se oro yi eh se ah o se ko fe mo aleju bayi ati be lo ah se awon gbolo yin boya o ti leju gbogbo nkan ta so yi kan ti won so nu awon tira won ni awon tira wa ta tun le ko wa regede tan ti se rodu funra won tati bura won tati dolala won ti pasako ara won a se suru eni ti o koyan lesin to toyan to reyan awon afa wa ti won fo olohun ba mo wa tan fi anabi muhammad sallallahu alaihi wasallam ti won fi ma wa awon kan wa kura won jo won bere si ni bu won a bere si ni paro mo won ni ke ti o le ni odun mejo ile yoruba wa ina ni a se suru odun akoko odun keje odun keta odun kerin odun karun odun kefa odun keje odun kejo ta fi wona allahum yataragaun boya won ati e pada iro o tun peleke na ni gbogbo yi ti e se ri mubuta dani mubuta dami o ti so kankan khabaru e se nbo inshallah subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.